Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ọ̀rọ̀ tó ń lọ la fẹ́ ganu sí. Ẹ̀yin tẹ́ bá wo fídíò tí mo ṣe before this video, ẹ máa rí pé mo kàn briefly sọ̀rọ̀ yẹn ni because I be like there shouldn't be any distractions. Ṣé ti understand it? And since the other one the issue àtàyàn lórí social media, right now as I'm doing video, Mama is outside, yes, about, and she's giving it to Toyin Woto. And since the other one the issue, and some bloggers have already talked about it as well. Toro ọ̀rọ̀ Toyin ti di issue àtàyàn. Now, ẹ jẹ́ àkókò ganu sí fully. Àwọn àgbà bọ̀, wọ́n ní iṣu ẹni ló máa ń tọwọ́ ẹni bẹ́pọ̀. Bẹ́ẹ̀ ni, iṣu ẹni ló máa ń ṣe kíni, ló máa ń tọwọ́ ẹni bẹ́pọ̀. Wọ́n ní à ń torí ọ̀jàjà, ó ní ta ló ń jà lẹ́ǹkùlé wọn. I think the first thing I'm going to say about this is that Toyin underestimated the power of bloggers. Mo máa fún yín l'example. Ẹ wo Fina jáde ó ṣe podcast, ó ní blogs ò gbé òun mọ́. Ó ní kò sí nǹkan tó ń post, òun ò trend mọ́. You are forgetting that trending alone is visibility pẹ̀lú irú iṣẹ́ tó ń ṣe Toyin. Yes, pẹ̀lú irú iṣẹ́ tó ń ṣe, trending is your visibility. Ó ṣe fíìmù, máa gbọ́ mi o. Ó ṣe fíìmù, bó ṣe wà, you need all the support that you can get, either good or bad. Ó ṣe fíìmù. Àwọn bloggers, what do we call bloggers? How do you become a blogger? Either by fracas or by fighting or by anything. Èèyàn máa ń jẹ́ bloggers. Àwọn náà máa ń tọ̀nà iṣẹ́ tẹ́yìn bá ṣe as an actor or actresses into, content for people to know you more. You did not do a video on YouTube. You do a video in cinema. Cinema-based video ló ń ṣe. And as a person tó ń ṣerú cinema-based video yẹn, one thing I want you to understand. Ní pé you need people to talk about you. If they are not talking about you, you're losing money. Number one, you need people to take their bath, leave their home, leave their work, and watch that movie. That's point number two. So, do you know what it costs people? Do you understand what it costs people? Kàn wá sí cinema torí pé wọ́n fẹ́ support ẹ̀. Kì í ṣe pé ó fún wọn lówó mọ́tò, kì í ṣe pé ó fún wọn lówó fíìmù yẹn, kì í ṣe pé ó fún wọn ní owó time tán waste, kì í dẹ̀ ṣe pé ó máa fún wọn lówó tán bá wó tán. Did you know what it cost? Okay, maybe you don't know. Let's assume pé olówó ló ń wo fíìmù. Jẹ́ a wá wò pé okay, bóyá torí pé ó jẹ́ Alábìkẹ́ ló fi ṣerú nǹkan tó ṣe yẹn. Let me tell you one thing you don't understand about Alábìkẹ́. She's a loyal soul. Kò dẹ̀ sí bó ṣe fojú kéré ọmọ yẹn tó. Understand that she did not intend, kò ní intention láti wá fi fíìmù ẹja, torí kò tiẹ̀ fi fíìmù ẹja kó tó lọ. Kò dẹ̀ fi fíìmù ẹja nígbà tó kúrò ńbẹ̀. That is another point mo fẹ́ kó fi gbà wò. Alábìkẹ́ has been promoting your movie pé ẹ sponsor wa, ẹ sponsor àwọn èèyàn, and people donated for her to take people to go and watch your movie out of love tó ní fún ẹ, and out of love wípé kò lè reach bigger target and your bigger audience. She took her time, coordinated people, took people to that place for them to watch this movie. And when they watched this movie, she did not do anything to spite anybody. I will never compromise. Alábìkẹ́ did not do anything. Even going to get ready with me to watch the movie. She was even saying that
òun mọ̀ pé òun ò láṣọ ọ̀gbọ́n ṣàjẹ́ ká lọ. She never did any picture to spite anybody. She never said anything to spite anybody. Ibi tí o miss ni mo fẹ́ kó wò yìí o, bóyá àwọn òtúnṣu dé sàlẹ̀ kòkó ni. Then she went to the movie, she recorded, she did a lot of things that fíìmù ìdùn, she cried. Èló ló wà lọ́wọ́ ọmọ yẹn? Ó tún pa iṣẹ́ tiẹ̀ tì láti wá support the dreams yẹn. Tóyìn kò tí bó ṣe kúrò ń bẹ̀, kò tí mi rò pé ó sì kúrò ní sinimá kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí drag ẹ̀ lọ́la. Ìyẹn olójú bí ojú nànà, olójú òṣì yẹn, olójú bí ojú òkú yẹn, ó ṣe bẹ̀rẹ̀ sí drag àti wọ́ àtòun wípé ẹni tó bá yá o manipulation dẹ̀ ni. And one thing is one thing, gbogbo wa tá wà lórí Facebook ti mọ̀ pé gbogbo bloggers, gbogbo everybody ti mọ̀ pé manipulation ni. We have seen this pattern over and over and over again. Kí ló dé tó ń gbọ́n pẹ̀pẹ̀ káàkiri? We all know that that is why a lot of bloggers did not even pick it. Pé kí là ń wí, kí ló ń wí. This is as an example of téèyàn bá pàdé ẹ̀ ní airport, àbí wọ́n pàdé celebrity kan, àìmọye celebrity yìí tí mo máa ń pàdé, Ọlọ́run mi kì í bá wọn ya photo because èmi gan ní steeze ara mi. So many times tí bá ń travel, èmi ìwà àjọ jókòó sí business class ni. Èmi gan máa ṣe bẹ́ẹ̀ ni pé mi ìran ìyá wọn, èmi ìwà inú lounge láti máa pàdé. Mo ti pàdé ṣé Awẹ́lẹ́wà ni dáadáa. Mo ti pàdé Papaya rí. Yes, especially this Qatar Airways. Èmi ní steeze. Mo ti pàdé Bobrisky rí. Yes, mo ní steeze ju kí n máa báyàn ya photo. Ojú máa ń tì mí gan. Even me, I don't, torí picture yẹn kí ló fẹ́ dànù ayé mi kò sí náà. Kì í ṣe pé ó máa hard owó sínú account mi. Kì í ṣe pé tí bá pè ṣé ó tiẹ̀ máa rántí orúkọ mi gan ní the next day ni no. So the picture doesn't add any value to me. That is why mi ò kí ń farm sí celebrity. When I love you, I love you. Ọmọ yẹn pàṣẹ tiẹ̀. Wọ́n drag ọmọ yẹn, gbogbo wa la mọ̀ pé she came to watch the movie and to bring people to watch the movie for your dreams of reaching 1 billion to be accomplished. Tóyìn ṣóhun rí máa dé o. Wọ́n drag ọmọ yẹn, wọ́n ní ó ń ṣiṣẹ́. Gbogbo wa tá a jẹ́ blogger mọ̀ pé irọ́ ni. People are not even, wọ́n ò tẹ̀ kọ́ bẹ́ẹ̀ wọ́n ní kí lélẹ́yìn sọ. Because people know this is how manipulated both bloggers and commenters. They are just trying to manipulate. We've seen Lizzie do this pattern over and over again, so we are not even bugged. In fact, àwọn èèyàn gan fún jẹ gan ni few people gan ló fún jẹ pé kó sì lọ kí ló ń sọ. Èwo ni pé yàn lọ wo fíìmù ó ti wá di pé Tóyìn ló ń rán lọ sọ́dọ̀ Lizzie. It doesn't make any sense, ṣé mọ̀. Jókòó Tádé lọ wo fíìmù náà. Ṣé Lizzie náà ṣé Tóyìn náà ló lọ Jókòó Tádé lọ sọ́dọ̀ Lizzie? Most of us tá wà lábúrò tó bá yẹ pa wà Nàìjíríà a máa lọ wo fíìmù yẹn náà. Tẹ́ bá fẹ́ kú ni ẹ máa kú. Tó bá yẹ pa Alábìkẹ́ pàdé ẹni bòmí náà, they are still going to say the same thing. Àwọn nǹkan kan wà ó yẹ kó gbójú, kó gba lẹ́sà gbójú. Ọ̀rọ̀ yẹn ò tí ẹ̀ rinlẹ̀ until ìgbà tó jẹ́ kọ́rọ̀ yẹn rinlẹ̀ ń sìn Tóyìn Abraham. Number one, ó kọ́kọ́ lọ comment. Ìyẹn á sọ pé send you want your dogs, want your kinikan. Because ìgbà tó dé, nǹkan t'Alábìkẹ́ ò ṣe, nǹkan tó ọmọ ọlọ́mọ ò ṣe. Ó parọ́ mọ́ pé ọmọ yẹn Tóyìn ló rán lọ láti lọ sọ́dọ̀ Lizzie láti lọ gba sewing machine. Ọmọ yẹn dẹ̀ fìbínú jáde, ó dẹ̀ sọ pé irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo, má dárúkọ mi. Ibi tí àyà kó olùṣòfò sí, ó gbé picture ìwà àti Tóyìn síbẹ̀ ni, ó dẹ̀ ń pa irọ́. Tí gbogbo wa dẹ̀ mọ̀ lórí social media pé ọmọbìnrin ń parọ́, ó dẹ̀ ń pa irọ́. Mọ́ ọmọ ọlọ́mọ. Ọmọ yẹn dẹ̀ jáde, ó dẹ̀ defend ara rẹ̀. Pé kó sì lọ ẹ̀yin ìyá àgbàyà. Ìbínú yẹn ló mú olùṣòfò tó fi kanra mọ́ Tóyìn. Tóyìn, wọ́n náà wá já ẹ o, wọ́n mọ family history ẹ o, máa lọ sọ́run, máa lọ bá àwọn great grandfather ẹ o, máa gba gbogbo history family ẹ kó sì lọ. Gbogbo èèyàn tí ẹ ka ọ̀rọ̀ ẹ̀ sí èèyàn tó wà láyé. Rojú ẹ̀ gan ni, ṣé kò jọ òkú ni?
ọ̀rọ̀ yẹn ti kúrò nílẹ̀. Ṣó méjì péré ló jẹ lọ́wọ́ Alábìkẹ́ tó ń sunkún kiri náà. Ṣó méjì. Mo ní mo tiẹ̀ tún bínú pé rí pé mo ṣe ṣó pé Alábìkẹ́ ó yẹ kó fún máa jẹ dáadáa ju bó ṣe fún jẹ yìí náà. Alábìkẹ́ ò tiẹ̀ sọ̀rọ̀ pé ẹ wo ọ̀rọ̀ wọn máa wí táyé àwọn ìgbọ́n ẹ̀ máa wí tọ̀hún. Kò jẹ́ ju ṣó méjì lọ lọ́wọ́ Alábìkẹ́ kó tó bẹ̀rẹ̀ sí sunkún ló ṣe wá fi kanra ẹ̀mọ́ tó yín. We don't expect you to reply nuisance ibi tó ti ṣe mistake ni. Gbébọ́dí ẹ̀ madam Gbébọ́dí ẹ̀ wọ́n sọ kinní kan lẹ́ni. Mo dẹ̀ hold kinní yẹn lóòótọ́. Bí a torí pé bí heart mi ṣe rí ni. Wọ́n ní àwa tá à ń support yín mà like mà comment. Bá ṣe gbé ọ̀rọ̀ fíìmù yín sórí almost every day ni mò ń sọ fáwọn èèyàn pé ṣó ti over. It's not that we want money from you. It's just that we want your dreams to be accomplished, because we too àwa náà máa ń ní dreams pé nǹkan tí mo fẹ́ achieve ni. It will be your joy, it will be our joy for our favourite to achieve our dreams. Ó máa bọ́ síbẹ̀ kó tiẹ̀ comment àbí kó like to to ginger our morale. But èèyàn kan péré tó parọ́ mọ́ ẹ ó fò lọ síbẹ̀ gẹ̀rẹ̀rẹ̀. Ọ̀gá èèyàn tó parọ́ mọ́ ẹ ìyẹn Lizzy ó dìfẹ́mù ọmọ ẹ mà ní wípé pásítọ̀ ló bímọ fún. Ó fò lọ́bẹ̀ gẹ̀rẹ̀rẹ̀ ó lọ explain ó comment number 1 ó tún inbox ẹ pé ó tún lo máa fún ìyẹn lójú mi. Èèyàn tó ń ṣiṣẹ́ fẹ́yàn tó ń ba ayé ẹ jẹ́ tó ní kó má wo fíìmù ẹ tó sọ pé ọmọ ẹ pásítọ̀ ló bímọ fún wọn lọ ṣàgbèrè tó ń dìfẹ́mù ẹ tó ń borúkọ ẹ jẹ́ lójoojúmọ́ tó ń ṣépè fáwọn tó máa wo fíìmù ẹ pé ọ̀tá wọn máa gbọ́mọ sí. Ó wá lọ sọ́dọ̀ 2IC ẹni yẹn ó lọ ń lo màá fẹ́ nìyẹn. Please what mi ò ṣọwọ́ pé àti àṣà ìkọ̀kọ́ fẹ́ mú gbogbo ẹ̀rọ ẹ̀ jáde ni. What message are you passing? Torí ìyẹ̀wé sọ kinní kan ìyẹ̀wé sọ pé nǹkan tó dáa fún wa nìyẹn. Wípé a máa support ẹ̀yin kinní a máa support láì gbowó. Kì í ṣe gbogbo nǹkan lówó náà dò. Bọ̀ ṣó wọ́ ọ̀tẹ̀ àwọn tó nífẹ̀ẹ́ tó ń promote ẹ lójoojúmọ́ you will not go there to comment to like to share kinní kan any of their kinní. Bọ̀ èèyàn tó drag ẹ lẹ́ẹ̀kan ó lọ síbẹ̀ ó lọ ń reply so gbogbo nǹkan ló ń rí. So ó kúkú better gan ká kúkú máa drag ẹ because we get the reply from you now instead of ká máa support ẹ. Is that not the message you are passing? Wípé you will go to an inbox of people that are dragging you and say blah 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 and be explaining and be using math for them, and the people that have been supporting you back to back you will never say anything to them. So it's kuku easy for us to just go and be dragging you. Ó wá bà gbogbo ẹ̀jẹ̀. Ó wá ní anybody should not use your picture to fight anybody. No, number 1, who are the people that are using your picture to fight? Because lórí social media Ìyábọ̀ àti Lizzy la mọ̀. Ọ̀rọ̀ ẹ ò ṣe kíní tí ò bá ṣẹnu ọjọ́ mẹ́ta ẹ̀ tí Lizzy tó tún gan yín mọ́ ẹ. Ta ló ń lo picture ẹ̀? Picture Ìyábọ̀ gan ta ló ń lò? Tó ní kálukú bá máa sọ tiẹ̀ ó máa sọ tiẹ̀ ní sí Lizzy. So who is using your picture to fight? Nobody. Ṣé Alábìkẹ́ ló ń bá sọ̀rọ̀ ni? Àbí àwa fans ẹ ló ń bá sọ̀rọ̀? Because number 1, ọ̀rọ̀ ẹ ò sí lórí table anybody. They are not dragging you. Tí Lizzy bá parọ́ mọ́ ẹ, we just reply her. That is it. Even go on my thumbnail, God, there is no. I don't post your picture. Yàtọ̀ sí bá post over Sabi auntie yẹn. Or tí bá sọ pé ẹ bá wọ over Sabi auntie o. Ó ti fẹ́ wọ kíní. Who is using your picture to fight? Who are you? Ta ló ń bá ẹja, ta ló ń bá jà? Because we are the bloggers. Àwa la wà nínú fracas, so we know, àbí? I don't know who is fighting you, Toyin. Yàtọ̀ sí Lizzy. So who is fighting? Come on now. Alábìkẹ́ tó bá dé pé Alábìkẹ́ ló ń sọ. Alábìkẹ́ defended herself when they lie wípé ìwọ ló rán kó lọ sọ́dọ̀ Lizzy. Wọ́n parọ́ mọ́ ẹlẹ́dàá ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ defend ara ẹ̀. She did not use your picture to fight anybody. Dorcas has not used your picture to fight anybody. Iyewe has not, MHM, PS, P&P, all of them. Joko Tade, kò sí anybody tó ti lo picture láti bá anybody jà.
only you will take legal action. So ó bẹ̀rù Olúṣọlá olùṣòfò, Bishop olùṣòfò olójú funfun. This is what everybody is saying. Okay, maybe we should stop fighting for anybody, because for the past how many years we've been fighting and fighting and fighting and fighting. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ibo ló gbé wa dé? You can take legal actions against your supporter. Toyin, oh shemi o. But since you say anybody will use your picture, me, I dey promote Obasabi aunty, and you don't talk, say anybody will. I have stopped promoting Obasabi aunty. In fact, Oba Ebo tètè sọ kíní mi, ó lóye táwọn àbúrò mi gbà lọ́wọ́ mi tán lọ fi wo fíìmù ẹ̀ ní Naija. Bá má tiẹ̀ fún wọn ní anything. Ó kúkú pay mi kí náwó mi síra mi. Ó ti dẹ̀ mélòó tẹ́ rí picture ọmọbìnrin. Ta ló ń bẹ ẹja, ta ló ń bájà? Ó ṣe fèsì Lizzy. Èèyàn tó ń ṣépè fọ́tà ọmọ ẹ̀, tó ń sọ pé ọmọ àlè ló gbé dání, ó fèsì ẹ̀, ó gbé legal action. Àwọn supporter ẹ̀, tí ó tiẹ̀ ní supporter gan ni. Toyin, did you even have supporter? You have titans that love your movie. You don't have supporters that fight your battle. Hope you understand the difference. People just like you because there's always the likeness they have for Iyabo. That is the likeness they have for you. In case you are missing it up. Iyabo has fans. Àwọn tó ń jàjà tiẹ̀ steady. Only bloggers tiẹ̀. You don't have bloggers, Otoyin. There's a difference. You have titans that watch your movie. You don't have bloggers that fight for you. So, ká wá sọ pé inú bloggers Iyabo ní, the love they have for Iyabo, that is what they are extending to you. But nísìnyí tó ti sọ pé ó máa take legal action. Ẹ̀yin èèyàn mi, mo ti yọwọ́ mi, mo ti yẹsẹ̀ mi. You cannot take legal action for somebody that call your son a bastard. You say you are taking legal actions on people that are supporting you every day. Ṣé o ra data fún wa ni? Ṣé o like comment wa ni? Ṣé o like post wa rí ni? But o don't like post àwọn tí o like it. You want to paint a picture to everybody. You want to be liked. See, at the end of the day, you will end up not being liked by anybody. Stay on one lane. Kò síyàn tó ń bẹ ẹja. Kò ní sí 1 minute, 1 or 2 seconds. So ò ní máa rí ní issue pẹ̀lú 1 or 2 people. Kò. That is it. Gbogbo èèyàn kọ́ ló máa like ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò tó nǹkan, kò tiẹ̀ tó nǹkan tó yẹ kó ìgbà tó mọ̀ pé ò ṣe, kí ló ń bá ẹ lẹ́rù? Wo bó tún ṣe ń fi ẹ̀ṣẹ̀ sí after ìgbà tó comment síbẹ̀. Ìgbà tó mọ̀ pé ò ṣe, why are you afraid when you did not do that? Ó rí Alábìkẹ́ ìgbà tó mọ̀ pé ó rọrùn ṣẹ́. She came, she bà ojú Olúṣòfò jẹ́. Ṣé bí nǹkan tó yẹ kó ṣe fún ni ẹ, ó tún lọ ń bẹ̀, ó lọ ń lo màá fún kíní. Ó wá sọra ẹ̀ di object of ridicule. At the end of the day, ó tún wá bá àwa. Ìgbà tó ń ridicule ẹ̀ tó ń bẹ̀, ó tún wá bá àwa pé ẹ ká má lo picture ẹ mọ́ o. Ta ló tiẹ̀ ń lo picture initially because ẹni yẹn gangan mo fẹ́ mọ̀. Ta ló ń lo picture initially? Ẹni yẹn gangan lèmi gan fẹ́ mọ̀. Ó jẹ́ jókòó ara ẹ jẹ́. Kí ló ń ṣe é ná? Kó gbé legal action against èèyàn tó pọ̀ ọmọ ẹ lọ́mọ àlè. Ó rí legal action nu. Àwọn tó ń support, in fact, they are supporting your movie gan. Nobody is fighting you. What are you afraid of? Yẹwé sọ kíní kan because ó dàbẹ̀ nípa àti fẹ́ dé bẹ́ẹ̀ nsìn. Yẹwé sọ pé if you are that saint, you know Alábìkẹ́ and Lizzy. Ó lè sọ pé o mọ̀ pé Alábìkẹ́ àti Lizzy they are enemies. Tọ́rọ̀ wọn tún wà nílé ẹjọ́. Ìgbà tó ti rí Alábìkẹ́ ló yẹ kó ti lé padà. But no, ó jẹ́ kọ́mọ yẹn náwó ẹ̀ o. Ó kéèyàn wá o, ó jẹ́ kí gbogbo wọn náwó ẹ̀ kán support movie ẹ̀ o. Ó lé wọn padà. The only oore tó ṣe f'Alábìkẹ́ ni picture tó bá yá. Lẹ́yìn ìgbà tó ọmọ yẹn ti náwó ẹ̀ láti wo fíìmù ẹ̀. Ẹ jọ̀ọ́ báwo ni picture ṣe ń dore? Ó ti bẹ́ẹ̀ ya picture, ṣé ayé Alábìkẹ́ ti wá change ẹ̀sìn? Dorcas kan ló sì fún ọmọ yẹn ní empowerment 1 million. Ṣé lẹ́nìí ni àbí lánàá? So jọ oore wo ni ìpá wá ṣe fẹ́ pọ̀n ò tàbá sọ pé you know. Ọlọ́run tó rẹ̀ mú sọ pé mi kì í fáwọn sí celebrity o. Oore wo ló ṣe fún ìpá ẹ̀ ṣe fẹ́ pọ̀n? Tàbá sọ pé o ti ṣoore fọ́mọ yẹn, ó ṣe kíní.
ìgbà tó o ti mọ̀ pé ọ̀tá Lizzy ni o ṣe lè padà o jẹ́ kó náwó ẹ̀ sọ́dọ̀ ẹ̀ ó ní they came to support you orí support yẹn ló bá dúró lé because nobody is a fool. You knew that this person is Lizzy's enemy. You knew that Akeem is Lizzy's enemy. You knew that Iyabo is Lizzy's enemy. You are the enemy of my friend is my enemy. About la ṣe máa ń pa kíní yẹn. The enemy of my friend, èèyàn tó bá ti lè jẹ́ ọ̀tá Iyabo kò yẹ kó o tiẹ̀ bẹ̀bẹ̀ àbí kó ló máa fún ẹni yẹn o ò tiẹ̀ gbọ́dọ̀ fojú rí ewu ẹni yẹn mọ́. Èèyàn tó ń ṣépè fún ìwọ tó ń rí Priscilla tó ń rí Prince Rakeem tó ń rí Juma tó ń lọ wedding wọn tó ń kẹ́sẹ̀ sókè kó kíní sọ́wọ́. Ìwọ yẹn náà ló tún lọ ń bẹ̀bẹ̀ fún èèyàn tó ń gbé wọn ṣépè lójoojúmọ́. My dear, pick what? Just ó jọlá pé mo nífẹ̀ẹ́ Ọlọ́run Tóyìn. Ó jọlá pé mo nífẹ̀ẹ́. Nǹkan tó dẹ̀ jọlá nìyẹn léni. You like when the ball is in your court, but when it's your own turn to return the favor, you ṣe kíni, you sún sẹ́yìn. Ọ̀ṣàkà ṣoko, wàá sún sẹ́yìn ni. When Abike was there for 3 days, tó ń gba owó lọ́wọ́ àwọn èèyàn pé kán sponsor àwọn èèyàn kán lọ wo fíìmù ẹ̀. Ó sọ̀rọ̀ inú ẹ̀ dùn. When she took her money, came to your cinema, used her money to watch your movie. Ó sọ̀rọ̀ ó ń dùn mọ́ ẹni. After that, you pretended as if you do not know her anymore. Wọ́n sọ pé nobody should use your picture. Who is using your picture? Ta ni ò lè jà? Àwọn ò jọ̀wọ́ now. Nobody is afraid. Ẹnu ìdí la máa fi jókòó ẹnu la dẹ̀ máa fi sọ gbogbo àwọn àjókòó báyìí a máa sọ ni they bring it to give them back. They bring it to give. Okay, Thomas sọ pé kàn fi yín lẹ̀ fún Lizzy. Ṣẹ́mi yín gbé ni. Ò bá ti finish gbogbo yín. Tó bá yẹ kó wọ́n ní kàn fi ìwọ àti Ìyábọ̀ lẹ̀ fún Lizzy. Àti Ìyábọ̀ ò tiẹ̀ mọ̀ ṣó ṣe ọlọ́mọ. Àti Ìyábọ̀ àti sọ English. Kí ni Yorùbá kí ni ìjà rẹ̀? Let me just say it in English. She cannot even do show. 5 minutes, 10 minutes, she have off the game. Ó rò pé kéèyàn jókòó síbẹ̀ kó máa ṣe wèrè 1 hour ó rò pé easy. Kàn fi Lizzy lẹ̀. Kó má sẹ́ anybody tó ń defend yín. Ayé ọ̀tá yín ò bá ti bàjẹ́. Léèyàn tó sọ pé anybody tó bá lọ wo fíìmù yín wípé ọ̀tá wọn máa gbọ́mọ sí. Fíìmù ẹ ló ń sọ. Àwa kọ́ la wá ń debunk ẹ̀ bí báyìí. Táwọn sọ pé jealousy. Àwa la render Lizzy useless lórí social media. Just because a fẹ́ kàn rí yín mú. Àwa yẹn lẹ wá sọ pé ẹ máa lo legal team lé lórí. Tó bá yẹ pé bí Lizzy ṣe ń sọ, bẹ́rù ṣe ń ba ìwọ, lẹ̀rù ṣe ń ba àwa ni. Ọlọ́run ó ti lè kó gbá wọlé lórí movie. Ṣó rò pé bẹ́rù ṣe ń ba àwa là ń ka lọ́wọ́ kò. Àwa là ń ká Lizzy lọ́wọ́ kò. Àtòun àtàwọn godmother òṣì tán jọ kóra wọn kiri. Tó bá yẹ pé bó ṣe ń bẹ̀rù tó ń ṣojo kiri làwa ṣe ń ṣojo ni, ó ò ní lè ṣe fíìmù mọ́ lọ́jọ́ tèmi. Ọmọbìnrin yẹn á ti báyé gbogbo yín jẹ́. Ṣé ẹ̀yin lẹ defend ara yín ni? Wá ní o fẹ́ lo legal team lé wa lórí. Pẹ̀lẹ́. Kò sí wàhálà. Ìyẹ̀wé tí gbogbo ti sọ. Good girl no dey pay o. Good blogger no dey pay ní ìsìn. Ẹ wá ṣe anything lọ́fẹ̀ẹ́ fáwọn people ẹ̀. They don't appreciate. Good blogger, inú mi dá as a blogger, I no dey pay. No be the same Tóyìn we dey promote our film every day. Àwa má tún gbé fíìmù ẹ̀ déwájú pẹpẹ, ṣó mọ̀ ṣá. Ọlọ́run má jẹ́ kójú tiwa. And here you go telling us that you are going to take legal team on anybody that use your picture to fight. Ìjàwó. Do you think we cannot fight our battle? A máa ń jà fún yín mà ni. We are not fighting against you. We are fighting for you. And you say you are taking legal team against us. Wọ́n ní Ọlọ́run jà fún ẹ̀hún wá appeal. Tó bá yẹ pé bó ṣe yojo làwa ṣe yojo, fíìmù yẹn lè máa wọ 100,000. Pẹ̀lú nǹkan burúkú tọ́mọ yẹn sọ sílẹ̀. Still, we stand gidigba for you. We dey collect bullets for you. You say you go use an ẹjọ́ ẹ̀kọ́. Màmá ewé ti sọ. Ó ní ojú ti tì wá báyìí àbí. Ojú ò tì wá báyìí ni. Ó ti dójú tì wá náà.
tó bá ti wá bí ẹ̀dá ìwọ máa apologize kó máa gbọ̀n pẹ̀pẹ̀ kiri ẹ̀gbọ́n wẹ̀rì wo mi tí ìráyè tiẹ̀ tí o ti gẹ́tì sí ẹ̀yin èèyàn jẹ́ mọ̀ ẹ jẹ́ kó ṣáàṣì kọ́kọ́ drop apology tó bá ti drop apology drop it like you mean it ni o tó bá lọ drop apology onígbéraga kankan wo tá bá change ẹ̀ fún ẹ lọ bèrè lọ́wọ́ Lizzy tá bá change ẹ̀ fún ẹ eyín tájá fi ń bọ́mọ ìṣeré lórí ní 2026 ẹ jẹ́ kó rí everybody pé nobody is a fool nobody can just sit down here and waste their time nǹkan táwọn à ń ṣe ń bí ò lè ṣe now you can't do it nobody is a fool if bloggers are not talking about you film well ò ní ta that is it that is how small it is kò sí anybody tó jẹ́ fool and you are not appreciative o ò fún wa lówó tábà sọ pé owó tóun fún wa la fi lóṣòtì o ò like comment o ò comment on post o ò ṣe nǹkan kan ìfẹ́ táwa ní sí ẹ la fi ń push ẹ out ìwádìí bẹ́ẹ̀ o ní o fẹ́ lo legal team àkúkú bà gbogbo ẹ̀ jẹ́ o mọ̀ nǹkan tó ń pè fracas àwa la máa mú amọ̀ tá a máa mọ ìkòkò yẹn àwa náà la dẹ̀ máa gbé ìkòkò tá a dẹ̀ máa fọ mọ́lẹ̀ simple nǹkan tó ń pè fracas ni ó wá depend lórí bó bá ṣe jẹ́ kó rí ẹ̀ pé mọ̀kọ́mọ̀ ẹ wò ẹ ṣàní sùúrù mi ò tí bínú tán ṣe understand mo ṣe ń ṣẹ́nu kù ni o ó yẹ kó yé yín o ìmẹ́lẹ́ àti mò ń ṣẹ́nu kù ni o torí pé mo láìkẹ́ ẹ̀gbọ́n wọ́n dẹ̀ máa ń sọ kíní kan ọmọdé ò ní mórí jẹ kó má ṣe kíní kó má rà lọ́wọ́ but I'm waiting for your apology video tó bá ti mọ̀ pé ò fẹ́ kẹ́nu ẹ kàn I'm waiting for apology video kò jẹ́ bó ṣe jẹ́ èèyàn mi ẹ jẹ́ mọ̀ nǹkan tó bá feel about this video down below God bless you have a wonderful day bye.